tí máa ń rí láwọn ìlú tí wọ́n ti ní ètò ààbò tó pé so tí wàhálà bá ṣẹlẹ̀ níbì kan wọ́n ti mọ orí àwọn tí wọ́n máa lọ gbé níbẹ̀ nítorí pé wọ́n ní profile wọn so nínú àwọn ọ̀tọ̀ tí mo rò pé ó pé tíjọba gbọ́dọ̀ múra sí gbọ̀ngàn jù nìyẹn pé kí wọ́n lè ní ètò identification yẹn ní àyíká láwọn ìlú so tá bá ti níyẹn ní ibi káwọ́ débi CDA level street level so tó ti dé àwọn àdúgbò bẹ́ẹ̀ yẹn tá bá ti mọ́ra wa láwọn ó máa ṣòro kí èèyàn kan kó ṣèwà ìbàjẹ́ kan níbì kan ká má lè mọ̀ pé òun ló máa ṣiṣẹ́ yẹn. gẹ́gẹ́ bí olóṣèlú àti gẹ́gẹ́ bí ọ̀dọ́ ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín ká tó ṣe ojú òpó sílẹ̀ tó ráwọn èèyàn náà fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ yín. ìbéèrè tí mo fẹ́ béèrè yìí wọ́n á ní ìjọba ò ṣe dáadáa àwọn dìbò yan ìjọba ṣe kinní kan tí ọ̀dà ṣe ìjọba ló ń jẹ̀bi ni àbí ló lẹ̀bi àbí aráàlú ló lẹ̀bi tó pọ̀ kí ni táwọn aráàlú náà tẹ́ ẹ̀rù pa aráàlú ń ṣe tí ò yẹ kí wọ́n ṣe kí ni tíjọba ń ṣe tí ò yẹ kí wọ́n ṣe kí l'aráàlú ń ṣe tẹ́ ẹ̀rù pa táwọn aráàlú ń ṣe yóò dáa tí wọ́n ń ṣe tí ò yẹ kí wọ́n ṣe tí wọ́n ń ṣe àti kí ni àwọn nǹkan tó yẹ kí wọ́n má ṣe tí wọ́n ń ṣe àti nǹkan tí wọ́n ń ṣe tí ò yẹ kí wọ́n ṣe àtijọba. ẹ ṣeun gbọ́sà èmi ò kí ń pẹ̀lú àwọn tí wọ́n máa ń kàn ní ìjọba ní ó máa ní ká dá lẹ́bi fún gbogbo ìwà àbàjẹ́ tó bá wà àwọn kan wà tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú àwọn èèyàn àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé ìjọba ní láti jẹ́ ṣe role model àwòkọ́ṣe fún àwọn ọmọ ìlú tá bá rí ìjọba tó di pé ń náwó yàfùnyàfùn kò sí bó ṣe lè wù kó rí àwọn ọmọ ìlú náà àwọn aráàlú wọ́n á fẹ́ ṣe bẹ́ẹ̀ náà so inú ẹ̀ bá rí ìjọba tó yẹ pé ó ṣe ṣíṣe tí wọ́n náwó tó ṣe tí wọ́n wo tí mẹ̀kúnnù tó jẹ́ pé kò róúnjẹ jẹ nígbà tí wọ́n bá ń ṣe gbórú nǹkan báyìí wọ́n ń kọ́ wọn ní àwọn nǹkan tó yẹ pé wọ́n á múlò tó máa dá wàhálà lẹ̀ nílùú ni eléyìí jẹ́ nǹkan tó yẹ pé mo rí i pé ó wọ́pọ̀ lọ́wọ́ yìí tẹ́ bá rí ìjọba tí wọ́n ń ṣe nǹkan wọ́n á ná owó yẹn tó yẹ pé ẹ fojú wo pé ṣọwọ́ ẹ̀ kó tó yìí ni àwọn kedere ní a fi nǹkan ṣọ́ so táwọn fi nǹkan ṣọ́ tí wọ́n máa ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn ó ti di dandan àwọn ọmọ ìlú náà àwọn aráàlú wọn á fẹ́ ṣerú nǹkan tó jọ bẹ́ẹ̀. ẹ lérò wípé bóyá tí àwọn ìjọba àbáwọn tó wà níjọba tí wọ́n bá fẹ́ ṣe bí ayẹyẹ lẹ́ ń sọ àbí. bí ayẹyẹ tí wọ́n wá ná owó ẹ máa gbọ́ ṣé ẹ lérò pé kì í ṣe empowerment náà lówó tí wọ́n ná wọn torí ẹ máa gbọ́ tí wọ́n bá náwó tí wọ́n pe decorator náà á jẹun company tiẹ̀ ló ṣí yẹn tí wọ́n bá pe olórin náà láwọn tó ń sanwó fún tó ń bá a ṣiṣẹ́ tí wọ́n bá pe caterer fún àpẹẹrẹ ni o tí wọ́n bá pe tó bá gbé àǹkárá ni wọ́n mú ni àbí aṣọ ẹbí àwọn kan náà ni wọ́n ń ta àwọn náà ń rèrè tí wọ́n jẹ́ ń bẹ̀ rò pé bóyá kó lè kálé kákó náà ni. gbogbo bíi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ náà lẹ ti dá yìí níwọ̀n bá pe aṣọ tẹ́ ń gbọ́ aṣọ tó yẹ pé bí wọ́n pè ní láfiwé bí 100,000 tó dẹ̀ pé kò sí nǹkan tó burú ní pé kọ́ ní aṣọ yìí o èyí tó yẹ ká mú kó ṣàkọ̀tì bójú mu ni ẹja mú ní 10,000 kò sí nǹkan tó burú nù yẹn ṣùgbọ́n tá a bá ti bẹ̀rẹ̀ sí ń gbọ́ rú àwọn awuyewuye tó wà nínú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tí wọ́n ná owó yẹn tó ń pọ̀ bó ṣe yẹ ó ti kúrò lẹ́ empowerment ńgbà yẹn because ó ti ń di ààyè tí wọ́n ń lò fi máa ná ọ̀nàkùnà nìyẹn. ìjọba nìyẹn àwọn aráàlú ńkọ́. aráàlú ṣé àwọn ẹ̀yin àgbà náà lè máa ní ẹ̀ẹ́dàlú ni wọ́n máa ń fi ń ṣolórí lọ́pọ̀lọpọ̀ gbà so eléyìí bẹ́ẹ̀ mi ṣe máa ń wò tí bá ní logically ni pé èyí tó pọ̀ jù nínú ìlú yẹn la máa padà ń rí yọrù wọn tá máa ń fi sókè now tí a bá ní ìjọba tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yẹn náà wọ́n ní ẹ̀dà yẹn tí wọ́n fi ń yọ irú wọn tó fi ń ṣe lórí àwọn ìlú wọ́n ní ètò tó yẹ pé ó yẹ káwọn náà fi máa fi láwọn support ìjọba lọ́pọ̀lọpọ̀ gbà ṣùgbọ́n eléyìí ó máa ń jẹ́ nǹkan tó yẹ pé àkínrí ń gbà míì nínú tàbá làwọn kan wọ́n hùwà ìbàjẹ́ ìlú ọ̀pọ̀lọpọ̀ gbà máa ń mọ̀ wọ́n
ṣé a rí kan bí àwọn tí wọ́n ń jínigbé ní nílùú òkè ọ̀yà níjọ́sí tó yẹ pé àwọn tó wà ń lù wọ́n mọ àwọn tó ń ṣiṣẹ́ yìí wọn ò ní làwọn fà lé ìjọba lọ́wọ́ tí wọ́n fi máa ní báyìí ni ṣùgbọ́n àwọn lọ́ọ́ máa tún máa láwọn fẹ́ máa fún wọn lóyè eléyìí ó jẹ́ nǹkan tó yẹ pé tìlù tó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ tó pé ẹmẹni tó ń hùwà bàjẹ́ ẹ pè ẹ rí i pé ẹ bá sọ má hùwà ìbàjẹ́ yìí o má jẹ́ kó rí báyìí o tó bá rí báyìí ara ìlú kí ló ṣe ń pè àwọn ọmọ ìlú òun ló padà ń kó bá so ẹ̀tọ́ yẹn wà fún ìlú láti rí i pé wọ́n mójútó pé ọmọ ìlú kó tó di pé ọmọ ìlú gan kó tó di pé ó bọ́ sínú àyè àwọn tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ burúkú yìí á ti máa yọ àwọn ọwọ́ yẹn lẹ́ẹ̀kan sí kejì tó yẹ pé ó yẹ kí wọ́n ti dẹ́kun ẹ̀ kán ti pè é kán ti bá wí ńgbà yẹn wọn ò wò àti mójú kúrò so eléyìí pẹ̀lú ọ̀tẹ́pà nínú àwùjọ lẹ́nìí tó yẹ pé àárọ̀mọ tó ń hùwà tí ò yẹ àníjọ pawọ́pọ̀ ká bá wí àmójúkúrò pé yẹn kò ṣáà ń ṣọmọ mi tó bá yá ọmọ náà ló ń padà wá ń di wàhálà sí wa lọ́rùn. ó dá jẹ́ ká gbé tọ́mìnà ká gbé orin sókè nígbà tá a bá padà dé á ṣe ojú òpó sílẹ̀ 0905 668 1053 0905 668 1053 ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi +234 916 201 1053 +234 916 201 1053 Oselu Today lẹ́tọ̀ lórí ìkànnì Fresh 105.3 FM Lagos. Ẹni tí à ń gbà lálejò tó jálejò àkọ́kọ́ lórí ètò tòní àwọn náà ni Honourable Adékúnlé Razak Adéríbigbé láti inú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party NNPP. I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Kò síbi kíbi tí mo rè tèmi ò ní fọwọ́ sọ̀yà ọmọ Naija máa ní mí. I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest. Kò síbi kíbi tí mo rè tèmi ò ní fọwọ́ sọ̀yà ọmọ Naija máa ní mí. To defend our unity. Àwọn tèmi tó ti kọ́lé ọ̀dà tó dára náà fi ń kunlé Prestige paint àgbàdẹ fún ohun mọ́lẹ̀ náà gbèrè fọdún tó pẹ́ lóríṣiríṣi àwọ̀ ló wà Prestige paint ó lálùpẹ́ Prestige paint ó. ẹ bá fẹ́ kunlé Prestige paint ṣáà ní kẹ́lò torí kó lálùpẹ́. Prestige paint á jẹ́ kí ilé rẹwà wá tún wá jẹ́ kí ilé kó wù níyàn ó dùn ún wò lójú. Prestige paint ọba ló jẹ́ láàrin àwọn ọ̀dà pẹ̀lú àwọn tó ń lo ọ̀dà tí wọ́n mọ iyì ọ̀dà gidi. Prestige paint ó dáa fún gbogbo kunlékunlé àwọn èròjà tó dáa ni wọ́n fi pò ó pọ̀ industrial paint decorative paint special coatings lóríṣiríṣi àwọ̀ ló wà kìlómítà 2 àjẹgúnlẹ̀ road Prestige bus stop àtọ̀ọ̀tà ẹni kẹ́ ẹ lọ tààràtà tẹ́ bá fẹ́ ra ọ̀dà tàbí tẹ́ fẹ́ jẹ́ ojúlówó alágbàtà Prestige paint. 002-562-5333. Prestige paint ọ̀bànìyàn láàrin àwọn ọ̀dà. ẹ kú déédéé àsìkò yìí o ẹ̀yin èèyàn wa èyí ni ìkéde asẹ́nìngbẹ́rẹ́ ìpàkọ́tẹ́ ò sanwó fún láti lè ṣe Fresh FM Nigeria. gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ̀ pé àsìkò ti ń tó bọ̀ láti fìbò yan àwọn adarí àtàwọn aṣojú tí ó bá wa tukọ̀ orílẹ̀-èdè yìí. ìdí sì rèé tó fi ṣe pàtàkì fún gbogbo ọmọ ilẹ̀ yìí tó nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá wa tọkàntọkàn láti fi ẹ̀rí ọkàn wọn dìbò yan igi tó tọ́ sínú ihò tó yẹ. má ṣe jẹ́ kí wọ́n fi sátidé gba Sunday lọ́wọ́ rẹ nípa títa káàdì olùdìbò rẹ ìyẹn PVC. má ṣe torí ẹlẹ́yàmẹ̀yà ẹ̀yà èdè tàbí ẹ̀sìn pọ̀n sẹ́yìn olóṣèlú kankan. dìbò fún ìjọba rere dìbò fún ojútùú sí ètò ààbò tí ń dẹnu kọlẹ̀ dìbò fún àgbéǹde ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tí ń ṣòjòjò dìbò fún ètò ẹ̀kọ́ tó jiná dénú ètò ìlera tó yanrantí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ẹni bá ti gba PVC kó tọ́jú ẹ̀ dáadáa báwọn ti ń tọ́jú nǹkan ní ẹ̀
kẹ́nikẹ́ni tí ò tí ì gbà ó lọ rè é gba tiẹ̀ kájìnà sí jàgídíjàgan lásìkò ìpolongo ìbò rántí pé ẹni hàn bá forí ẹ̀ fagbọn ò ní bá wọn jẹ́ ń bẹ̀ bí nàìjíríà ó bá sì tùbàtúṣẹ́ ojúṣe tèmi ti ẹni o iṣẹ́ yìí wá láti lè ṣe Fresh FM Nàìjíríà. I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest. Kò síbi kíbi tí mo rè tèmi ò ní fọwọ́ sọ̀yà ọmọ Naija máa ní mí. I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest. Kò síbi kíbi tí mo rè tèmi ò ní fọwọ́ sọ̀yà ọmọ Naija máa ní mí. To defend our unity, uphold our honor. bẹ́ẹ̀ ni àjọ defend unity wa ni +2349162011053 ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi nọ́mbà tẹ́ fi pè wá nìyẹn ẹ̀yin tẹ́ wà ní ìpínlẹ̀ Èkó àtàgbègbè ẹ̀ 0905-668-1053 ẹni tá à ń gbà lálejò àwọn náà ni Honourable Adékúnlé Razak Adéríbigbé látinú ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party NNPP ta ló wà lójú òpó mẹ́rin àkó ojúmọ́ sà. Yes. ẹjọ́ sà ta ló ń bá wa sọ. Bọ̀sùn ló ń sọ̀rọ̀ láti Aláwọ̀ Látúbọ̀sùn ló ń sọ̀rọ̀ láti Èkó. ń bolé kó sà. Aláwọ̀ Látúbọ̀sùn ló ń sọ̀rọ̀ láti Èkó. láti Èkó ń bolé kó sà Èkó fẹ̀. Ìjọra láti Ìjọra ok à ń gbọ́ yín sà. àlejò wa tó wà lórí kí wọ́n sọ̀rọ̀ kálẹ̀ kan èmi ò gbá wọlé. èwo sà. wọ́n ní ẹṣẹ́ mọ̀ pé béèrè ìbéèrè lọ́wọ́ lórí ètò ààbò. bẹ́ẹ̀ ni sà. wọ́n wá sọ pé ọ̀rọ̀ NIN ṣẹ́rí àwọn kankan wà tí ó jẹ́ pé tó yẹ ká máa ṣe tó yẹ pé ó yẹ ká máa lo àṣà wa ló yẹ ká máa lò láti máa fi ṣe tẹ́ tó bá ti di pé orílẹ̀-èdè ti ń kọ́pì àwọn orílẹ̀-èdè òkèèrè yẹn kò lè ṣiṣẹ́ ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé pàdé sọ̀rọ̀ NIN ebi ń pa àwọn èèyàn ṣẹ́rí ọwọ́ tó bá delẹ̀ lèṣù máa ń yálò ọwọ́ tó bá delẹ̀ ni èṣù máa ń yálò ọmọ tẹ́ bá ń fi ibi pa tẹ́ẹ̀dẹ̀ dín ẹja dídín sínú ilé tẹ́ẹ̀dẹ̀ ń fi ibi pa kò sí bóyá ó máa jalè. tí ẹ bá ní NIN lẹ́fẹ̀ẹ́ ṣe fine wọ́n ti ṣe NIN yẹn ti ń ṣiṣẹ́ ọ̀ alẹ́ ní bóyá kò ti ṣiṣẹ́ tó bó ṣe yẹ kó ṣiṣẹ́ bó yẹn ò lè dá ètò ààbò kò lè dá a lọ́wọ́ kọ́ ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé in as much tẹ́bí ṣe ń pa àwọn aráàlú kò sí bí ètò ààbò ṣe máa nípọn tẹ́ ẹ bá gbé èmi tí mo ń sọ̀rọ̀ nísìn graduate ni mí mo mọ nǹkan tí mo ń ṣe tí mo fi ń live by ṣé nǹkan tí mo sọ yé yín tí iṣẹ́ bá wà lórílẹ̀‐èdè ẹ má jẹ́ n parọ́ fún yín ẹni tó níṣẹ́ tó ń lọ every morning tó níbi tó ń lọ ní gbogbo ìgbà lè mú bóyá tẹ̀lé mọ̀ pé iṣẹ́ tó ń ṣe yẹn ó tẹ́ lọ́rùn ó ń gba nǹkan tí ó lè cover family ẹ̀ tó lè cover ayé tiẹ̀ náà tó wọ́n pé at the end of the month ọ̀ bóyá wọ́n bẹ̀rẹ̀ sí ní sanwó fún wa bóyá weekly ni ọ̀ bóyá 2 weeks in a month là ń gbowó ṣẹ́gẹ̀t ó máa mọ̀ pé nǹkan tí mo ń ṣe yìí kò tọ́ láti lọ ṣe nǹkan tí wọ́n máa fi mú mi tí wọ́n máa fi pa mí náà ṣé nǹkan tí mo sọ ti yẹn sà. ó yẹ wa sà ẹ jẹ́ àṣẹ pápá sàmú gbádùn. iṣẹ́ ni kókó sa iṣẹ́ ìṣọ̀rọ̀ NIN kankan iṣẹ́ kọ́kọ́ gbóúnjẹ sórí tébù náà kẹ́ ẹ wá wò bóyá ẹja tó wà nù fridge bóyá ó máa safe. ìyẹn ni pé ebi kì í panú ebi kì í panú kọ̀rọ̀ mi ìwé tí. yes. ok iṣẹ́ bá wà iṣẹ́ bá kọ́ tiẹ̀ kọ́kọ́ wà security ti sure. ok to an extent. ok ẹ ṣe kan sà. all right ẹ ṣe bàbá ẹ jẹ́ ká tún fún ẹlòmíì láàyè ya 0905-668-1053 0905-668-1053. hello. ẹ káàárọ̀ ẹ kú ètò. àkójúmọ́ mà. ojúmọ́ rí fún wa. àṣẹ. Fresh FM ò ní dàrú láíláí. àmì mà. orúkọ tèmi ni arábìnrin olóhùn mo ń pè láti ìlú Ògìjò. okay. ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa ni pé èkíní ni mo bí ṣe máa pùtẹ̀ kí ni aim
àti objective ẹgbẹ́ wọn yẹn gangan because it's a new party. Okay. Kí ni àfojúsùn wọn? Okay. Kí ni ohun tí wọ́n fẹ́ ṣe fáráàlú? Ìyẹn dúró bẹ́ẹ̀. Okay. Fún ètò ààbò tó mẹ́hẹ̀ pátápátá nísìn tí ó bá jẹ́ pé Ọlọ́run fún wọn ní orí ọ̀fẹ́ láti wọbẹ̀ kí ni ìgbésẹ̀ táwọn fẹ́ gbé kí gbogbo nǹkan máa ti tẹ̀síwájú ẹ fún ètò. ẹ ṣe mà ẹ sà ìbéèrè rẹ o wọ́n ní kí lẹgbẹ́ yín dúró fún gangan kí ni aims and objectives kí ni manifestos ẹgbẹ́ yín ẹlẹ́ẹ̀kejì wọ́n ní tó bá ṣe pé Ọlọ́run ṣe ẹgbẹ́ yín lógo tẹ́gbẹ́ yín torí gbogbo èròǹgbà àwọn ẹgbẹ́ òṣèlú náà ni kí wọ́n díje dupò kí wọ́n dẹ̀ jáwé olúborí tẹ́gbẹ́ yín bá jáwé olúborí kí lẹ ṣe àyípadà wo lẹ ṣe lórí ètò ààbò. ẹ ṣeun gan-an olóòtú àwọn tó béèrè wọn rí sọ bó ṣe yẹ kó rí kán béèrè lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú nìyẹn èyí tó ṣe kókó tí mo rí pé a ti mú bá a fẹ́ rí lè múra sí gẹ́gẹ́ bí ẹgbẹ́ òun ni a fẹ́ múra sọ́rọ̀ ẹ̀kọ́ education okay. A fẹ́ múra sí gidi láti rí pé ọ̀pọ̀lọpọ̀ a ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ látàrí ẹ̀kọ́ yìí náà la mọ̀ yìí pé a ti máa rí nítorí ń pè ní empowerment tó pé kò ń ṣe empowerment. ẹni sọ̀rọ̀ ẹ̀ ń fi style sọ fún wa wípé tó bá ṣe wípé ẹgbẹ́ NNPP ló padà jáwé olúborí tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ ń fa ìdí àsọ fún wa pé stylishly kò sí nǹkan tó fẹ́ jọ ASUU strike wọ́n nìyẹn o. ní agbára tọ́lọ́run ní agbára tọ́lọ́run torí eléyìí ọ̀pọ̀lọpọ̀ institute la fẹ́ mú jáde látara bẹ̀yẹn náà tó dẹ̀ pé a fún àwọn èèyàn ní àǹfààní àti máa ṣe research so fún eléyìí náà ló máa dórí ètò ìgbìn agriculture náà so débi pé ọ̀pọ̀lọpọ̀ research tó bá wà ń bẹ̀ yẹn aláǹfààní àti pèsè oúnjẹ fún ìlú àti tẹ́ pé a lè ní atúfíńtà fáwọn ìlú míì so láti education dé agriculture then débi ọ̀rọ̀ security bó ṣe wílẹ̀ nǹkan náà pé wọ́n gbà tí gbogbo wa la mọ̀ láti kọ́ ẹ̀kọ́ la mọ̀ nǹkan tó máa ná wa tá a bá ní ìmọ̀ wọ́n ti ń pè tá a bá ní ìmọ̀ ìwà àbàjẹ́ tó wà pé tí wọ́n bá ṣe ìwà àbàjẹ́ báyìí àwọn wo ló máa pa lára ṣùgbọ́n gbàgbà bá ti kọ́ ẹ̀kọ́ yẹn á fún wa ní leverage àti mọ̀ wípé tí n bá ní mo ṣe nǹkan àbí mo ò ṣe nǹkan tó pé ó máa bá ara lé mi so àrípẹ́ ẹ̀kọ́ ó máa correct ọ̀pọ̀lọpọ̀ níbi ibẹ̀ yẹn tó bá dẹ̀ ti dẹ́ pé a ti ṣe yẹn náà tó ti débi ọ̀rọ̀ agriculture tó ń fàwọn èèyàn lóúnjẹ tó ń fàwọn èèyàn níṣẹ́ security a ní so much láti ná sórí ẹ̀. so yọ dàbí shane gbogbo àwọn akọra ni. exactly so eléyìí tala ní nísìnyìí ìjọba tó wà lórí àlééfà nísìnyìí wọ́n ná owó gidi sórí security bá ṣe mọ̀ ṣùgbọ́n nígbà pé bá ṣe wí ọ̀rọ̀ oúnjẹ sì wà ń bẹ̀ gbogbo ẹ̀ ṣe ń wọ́n gógó ó sì wà ń bẹ̀ á sì máa jẹ́ káwọn èèyàn láwọn fẹ́ máa láǹfààní àti ní àwọn fẹ́ lọ jalè. ṣé àfojúsùn ẹgbẹ́ yín nù. bẹ́ẹ̀ ni sà. ó jọ pé kò sí nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ iná nípa àfojúsùn ẹgbẹ́ tọ̀dọ̀ yín. iná ò lè má sí bẹ́ẹ̀ àti gbogbo àwọn infrastructures tó kù ṣùgbọ́n àwọn eléyìí làwọn kò tẹ́ kó kọ́kọ́ bá àwọn èèyàn náà tó ṣe kókó. ẹ jẹ́ ká tún gba ìpè mi. hello. ẹ káàárọ̀ ẹ bá wa yí volume rédíò yín lọlẹ̀ ẹ jọ. ẹ káàárọ̀ yes sir. àti honorable wa ọ̀pọ̀ àtàrọ̀. ẹ ṣeun sir. nínú ẹ̀ ni pé. orúkọ yín sà àti ibi tẹ́ ti ń pè wá orúkọ yín. orúkọ mi ni Alaba láti Mushin. ok. nǹkan tí àwọn olóṣèlú tó wà ń bẹ̀rẹ̀ sí tí wọ́n ṣe fún wa ni pé wọ́n fẹ́ fi ibi yẹn pa wá dáadáa débi pé tí wọ́n bá jáde pé àwọn fẹ́ contest bóyá wọ́n fẹ́ ṣe rally wọ́n fẹ́ ṣe nǹkan tó bá gbóúnjẹ wá àsáré wọ́n oúnjẹ yẹn báyìí a máa jẹ́ wùrùwùrù ọ̀dọ́ ń ṣe fún wa ń sè nìyẹn ó ti yẹ. ẹ̀yin rò bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni torí ebi ń pa gbogbo wa gan débi pé tó bá kówó yẹn dé àti kọ́ ń pè àfẹ́ a máa ní wà lára nílé kọ́. ẹ ṣàṣe tí wọ́n bá kówó wá tí ẹ bá kọ́ tẹ́ bá wá ti gbowó tẹ́ jẹun so ó túmọ̀ sí pé wọ́n lè ra ìbò yín nìyẹn. Ifá bẹ́ẹ̀ ni
kò sẹ́ni tí ò mọ bó ṣe ń lọ lù yìí tí wọ́n bá kó wá àwọn èèyàn máa gbà àwọn tí ò ní gbà ò ní gbà ò gbọ́ àwọn kan máa gbà tí bí ń pa wọ́n máa gbà débi pé káwọn ti rí nǹkan jẹ káwọn ò rí nǹkan máa gbà. ìbéèrè ni pé ṣé tí èèyàn bá wá gbà yẹn náà ó túmọ̀ sí pé dandan èèyàn gbọ́dọ̀ dìbò àbí èèyàn lè gbà kéèyàn dìbò sẹ́ni tó fẹ́ni tó wù. bẹ́ẹ̀ni èèyàn gbà. nítorí ká tẹnumọ́ ni pé béèyàn má bá fún yàn lówó pé dìbò fún mi kéèyàn gbà kéèyàn dẹ̀ dìbò fún tí ó kó déèyàn dìbò fọ́kàn rẹ̀ fún ẹni tó nígbàgbọ́ nù rẹ̀. bẹ́ẹ̀ni ṣùgbọ́n kò tọ́nà ká gbowó torí ẹni ẹ máa gbọ́ nítorí ẹni tó fún ni bí ìgbà téèyàn gba kọ́bẹ́ ni ẹni tó fún ni ní kọ́bẹ́ àtẹni tó gba kọ́bẹ́ àwọn méjèèjì lẹ́lẹ́ṣẹ̀. nǹkan tó sọ wá dà ní ifá nǹkan tó sọ wá dà right now ni. ṣùgbọ́n a lè fi wrong. ẹ mọ̀ pé kéèyàn bá sun ẹran mọ́lẹ̀ tó ti fi bí pápápápápápá tó kàn yìí dé gbé ìjà wálẹ̀ kan náà ẹ mọ̀ bó ṣe má sí náà. Hello sir. tán láwọn olóṣèlú tó wà ń bẹ̀rẹ̀ tó ń ṣe fún wọn òṣèlú ìsìn yìí kò dàbí tàtijọ́ nǹkan da nǹkan ṣe nísìnyí ó ń wọ̀ sí ní improve. Hello sir. ó ti yẹ nǹkan tí mo sọ. Hello sir. Hello. ṣùgbọ́n a ò lè fi wrong correct wrong náà ṣá a lè fi wrong right wrong ṣé ẹ gbà bẹ́ẹ̀. oye ẹ mọ̀ pé tẹ́ bá gbé wọn wá báyìí náà la máa rí wọn bá sọ̀rọ̀. ẹ jẹ́ ká fẹ́ lómi láàyè. In other words, what he is trying to say is poverty has been weaponized. Now, road to 2023. Do you think people would actually vote their conscience with the fact that poverty has been weaponized all over? Yes, in 30 seconds, please. Yeah, thanks for that. There's no doubt that poverty has been weaponized, and this has a reprisal effect for the people. Okay, so but no doubt again that by the time the result comes out, I meant the way people will vote. Yes, some will vote towards that pattern, to ensure that people, are being, they'll collect money to vote. But again, where I want to see the change, which I expect that INEC is working towards, is to ensure that people vote with their conscience. Okay. You don't see the payments, to vote. So it won't translate to the results. All right, thank you very much. Appreciate you. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ Honourable Adékúnlé Razak Adéríbigbé láti inú ẹgbẹ́ òṣèlú NNPP. Àti ẹ̀gbọ́n pé wọ́n lẹ́yìn náà fẹ́ díje dupò láìpẹ́ yìí. Nígbà tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ ìpolongo àrò pé ẹ wá sí kàn nìyí láti wá sọ fáwọn èèyàn tẹ́ fẹ́ jáde fún àti gbogbo ẹ̀. Adúpẹ́ ojú òní ti yín o. Oselu Today lẹ́tọ̀ ìkànnì Fresh 105.3 FM Lagos ní àwàyé a ṣe gàyà díẹ̀ nígbà tí a ó pe àlejò wa kejì kí wọ́n máa bọ̀ nínú ilé agbára ìyẹn ìyá wa obìnrin bí ọkùnrin Honourable Fatima Mohammed látinú ẹgbẹ́ òṣèlú PDP People's Democratic Party.
opportunity to fail or be successful if you please. Yes, indeed, tomorrow is a politician's today. Is the victim of decisions and the future of our children. So when I die, some. Yeah, Benny Jare, Tony to Oselu Today. Ntẹ̀síwájú nìkan Fresh 105.3 FM Lagos. Níbi tí a ti ń gba àwọn ògbóǹtarìgì alẹ́nu lọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú àti àwọn òǹdíje dupò àti àwọn aláṣẹ apàṣẹ olóṣèlú lálejò. Àlejò wa kejì tún ti dé, Honourable Fatima Muhammad láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP. Ẹ kú ojúmọ́ mà. Ẹ ṣé mo dúpẹ́ o sí dáadáa. Alábá yín ẹ káàárọ̀ o. Ẹ fún ara yín dárúkọ yín ní kíkún àti inú ẹgbẹ́ òṣèlú tí ẹ ti wà. Inú mi dùn pé mo pé ẹ dárúkọ mi ní kíkún. Orúkọ mi ni Ìyáàfin Fatima Àdùkẹ́ Mohammed Aya Ògúnkọ́lá. Inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, the best party in the world for me now. Okay. Giant of Africa, giant of everywhere. There's no party like it. Okay. But taba kópa bọ́ọ̀lù, taba kíwọ́ bọ́nú. Àwa mọ̀ bí tí. Àwa jọ. A máa gbá wọn dáhùn yín torí ìbéèrè pọ̀ nílẹ̀. Bẹ́ẹ̀ni. Gbenga Satu. Yes, so welcome to Oselu Today once again. And let's go into your journey into politics. Yes, just like you said, the PDP is, based on what you said. Now, but let's look at your journey into politics as a woman. How was it like? Was it all smooth and rosy, or was it full of, hills and bumps? Oh, yeah, it wasn't particularly a very smooth ride. I got into politics, maybe fully. It wasn't something that I, got up and wanted to get involved in. Okay. I was driving past my mother's neighborhood a while back, and they had a political meeting. Then it was the AD, the Alliance for Democracy, and while they were talking, the women were sitting behind, and one woman put up her hand and they shut her up. Oh. And I was wondering what's happening. So I crossed the road and asked what the problem. They said no, that she can't talk, that it's Olegbe, it's hierarchy. Okay. So she had to wait, hadn't gotten to. And they said that besides she's a woman, so what can she possibly say? And I'm very gender biased. I'm very gender sensitive. So if you try to talk down a woman, it just sparks something in me. So I asked, what dates do you usually have your meetings? They said it. So the next meeting I was there and I sat in front, very rebelliously. I came with my full chest, but that thing that you did last week, I'm going to address it. So they said, when did I come? And so I told them, I said, all of you here, most of you are not lettered. You are not learned. Me, I know more than you, and So I got into politics by, I was rebelling. Okay. I was rebelling against the status quo. The status quo. I didn't want them to continue to talk women down, and so I felt they were marginalized. So that's how I got in. And has it been a smooth ride? No, it hasn't. It's I've had my ups and downs, and I left the ACN. Then it was ACN when I left in 2005 and moved to DPA briefly with our gubernatorial candidate then, Mr. Jimmy Okpaji, and from there, we came to the People's Democratic Party, and yes, has it been easy? Not particularly, but hey, we're here, and I think I believe in the ideology of the party. So now, is there a reason for the cross-carpeting from the DPA, ACA, all the way to PDP? Yes, there was a reason for cross-carpeting from the AC, and then I had this opinion that governance should be doable and accessible to the electorate, the common man on the streets. And I wasn't saying that in the ACN. I see all the time that Ashwaji Bola Ahmed Tinubu is my father. I cut my political seat onto him. So I usually do not go out of my way to say anything negative about him. But hey, I am a realist. I say it the way it is. So I felt Mr. Agbaje would have been better for the job of governor of Lagos State then, so, and when I didn't see that wasn't forthcoming and he was moving somewhere else, I believed in his ideology, and I had spoken to him, I had been with him, so I knew what he had for the people, so I crossed with him to where he was going.
Honourable Fatima Aduke Mohammed aya Ogun Kọ́lá nígbà tẹ́ bẹ̀rẹ̀ òṣèlú tàbí tẹ́ wọnú òṣèlú gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ pé obìnrin tó bá ń ṣe òṣèlú bákan kò ń gbọ́ tọkọ kò ń dúró tọkọ kò ń rílé ọkọ gbé wọ́n máa ń ṣe dáadáa nínú ẹgbẹ́ òṣèlú ṣọkọ yín support yín inú ọkọ yín dùn pé kẹ́ ẹ ṣòṣèlú àbí. Well, when I got into politics, I wasn't married. Nígbà tí mo wọnú òṣèlú gangan mi tí lọ́kọ. But along the line mo lọ́kọ and mo máa ń sọ fún àwọn obìnrin wípé iṣẹ́kíṣẹ́ tó o bá fẹ́ ṣe ní dájú jẹ́ kí àjọsọ láàrin ìwà àti ọkọ ẹ̀ jẹ́ kó kúnná kó dán mọ́rán àsọyé ẹ jẹ́ kó jọ yéra yín pé lóòótọ́ wọ́n máa ń sọ pé obìnrin tó ń ṣòṣèlú o wọ́n máa ń ṣe bákan wọ́n máa ń ṣe bákan ṣùgbọ́n mo fẹ́ kó o ní ìgbàgbọ́ nínú mi pé èèyàn báyìí ni mo jẹ́ and it's not just kòkòrò ṣe pé ká sọ obìnrin gbọ́dọ̀ ṣe é tí ọkọ ẹ̀ máa fi rí pé mo lè fọwọ́ sọ̀yà pé báyìí so ìgbà tọ́lọ́run máa bá mi ṣe ọkọ tọ́lọ́run fún mi ọkọ tó yé wípé ìyàwó mi bẹ́ẹ̀ bá ló jà bẹ́ẹ̀ bá ló ṣe nǹkan kan tẹ́ bá ní wọ́n sọ nǹkan tí ó lòdì sí tó máa jà àjàkídíjà kò ní gbà kò ní gbọ́ yẹn bọ̀ káyọ̀ wá sọ pé ó ṣe bákan bálabàla yẹn kò rí bẹ́ẹ̀ so ọlọ́run fún mi ní ọkọ bíi bàbá kò sí kò possible ọlọ́run fún mi lọ́kọ bíi bàbá. Gẹ́gẹ́ bí olóṣèlú pé ìjọba tó wà lórí àlééfà yìí ṣé gbogbo ohun tí wọ́n ń ṣe kò sí ní tó dá ń bẹ̀ kí lẹ lè rí fàyọ pé ìjọba yìí lọ́nà eléyìí wọ́n gbìyànjú ṣùgbọ́n nǹkan báyìí ó yẹ kí wọ́n ṣe wọ́n lulẹ̀ lápá bí wọ́n gùnkè lápá bí. irú òṣèlú tèmi kọ́ àti irú òṣèlú tèmi máa ń fẹ́ láti fi lé àwọn ènìyàn lọ́wọ́ ni pé ó máa ń dùn ún sọ bó o bá wà ń ta àfẹnidín kàrà wà àfẹnudín kòrò tó bá wà nínú ẹ̀ lọ́ máa mọ̀ wípé àti ṣe òṣèlú kò ń ṣeré mọ́dé so mi ní sọ wípé ìjọba tó wà lórí àléfà bóyá ti ìbílẹ̀ ni o bóyá ti àgbẹ̀ mi ní sọ pé nǹkan tó ń ṣe ò dáa wọ́n gbìyànjú ni ṣùgbọ́n ó kù díẹ̀ káàtó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. wọ́n sì lè ṣe jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni and most times tí nǹkan bá bàjẹ́ báyìí olórí la máa ń wò á ti gbàgbé wípé ó ní àwọn èèyàn tó yẹ kó lè ràn olórí kó lórí lè lè ṣàṣeyọrí pé ohun tí mo dáwọ́ lé yìí o kó lè débùté yín yanjú àwọn èèyàn yẹn ń kọ́ ṣùgbọ́n kò sí bá a ṣe máa ṣe olórí náà la máa kàn kò olórí náà la máa gbé ṣépè fún olórí náà la máa dá lẹ́bi àwọn tí olórí yàn wọ́n ṣe kókó wọ́n ṣe pàtàkì. àwọn olùgbé àti aráàlú ǹjẹ́ a rí àwọn kùdìẹ̀kudiẹ tẹ́ rò pé àwọn ni wọn ò jẹ́ kí gbogbo ìgbìyànjú àwọn olóṣèlú tàbí ìgbìyànjú àwọn tó ń ṣèjọba kó yọ. ó pọ̀. bí àpẹẹrẹ. ẹ ṣe nígbà tójò bá ń rọ̀ báyìí a tẹ̀lé sọ pé ìjọba ò ṣe drainage system tó tó fún wa ṣùgbọ́n àwọn èyí tán ṣe àwa aráàlú yìí la máa kó dustbin la máa dà sínú ẹ̀ ẹ ti gbàgbé pàwọ́ la máa padà bọ̀ wá jìyà ẹ̀ a máa wá ní flooding ṣé ìjọba ló kúrò lórí ìtẹ́ wọn tán wá bá wa dá dustbin síbẹ̀ ni àwọn kan tí yóò dá nìyẹn ní àná àbíjẹ táwọn náà ta mọ́tò àwọn èèyàn ń ké àwọn èèyàn ní àkíní mo rò mo ní ṣe ẹ fẹ́ kí n sọ tòótọ́ ọkàn mi mo ní kí là ń rúfin fún. ìlú tí ò bá ti sí òfin kò sẹ́ṣẹ̀ wọ́n ti gbélé pé báyìí ní ká ṣe so ó ṣe máa wá ń jẹ́ pé nǹkan tí a mọ̀ pé tá a bá ṣe ó máa lẹ́yìn a ṣe máa ń ṣe tá a bá wá ṣe tán a máa sunkún amọ̀níṣe ni kò dáa bí mo ṣe ti sọ ìjọba ní tiẹ̀ o ṣùgbọ́n kùdìẹ̀kudiẹ aráàlú gan pọ̀ àṣejù wa pọ̀ ohun tí ó yẹ ká ṣe la máa ń ṣe ṣé ìjọba ló rán wa láwọn kan tí ó tọ́ fúnra wa la máa mọ̀. ṣé ìjọba ló ní ká gba wọn wè. ìyẹn náà mò ń sọ ṣé ìjọba ló ní ká lọ pẹ̀lú mọ́tò tí ó ti fọ́ wọ́n pe kinní kan BRT lẹ̀ àti wọ́n sáré gbà. BRT corridor má gbà bẹ́ẹ̀. sáré gbà kò má tà àṣẹ ìwọ náà àwọn èèyàn ń gbà so for the fact pé àwọn èèyàn ń ṣe nǹkan tí ò dáa ṣé ìbò kan tí ẹ lè dúró pé irọ́ o èmi ò ní bá yín ṣèwà ìbàjẹ́. àwọn olóṣèlú tí wọ́n ń gbégbá ìbò tí wọ́n ń díje dupò bóyá torí ń ṣe wọ́n lóore tí wọ́n ń wọlé àbí tí wọ́n ní àfojúsùn láti wọlé tó ṣe wípé lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn fún ara wọn yìí lọ sí General Hospital
ọmọ wọn kì í lọ general hospital tó ṣe wípé agbègbè tí wọ́n dìbò yàn wọ́n sí wọn ò gbé bẹ̀ ibi míì ni wọ́n lọ ń gbé ṣé irú ìwà tó dáa ni àbí kílẹ̀ rí sí. ìwà burúkú ni jáì èmi ò dẹ̀ ní mi ò bá wọn wí mo máa ń sọ lójoojúmọ́ wípé àwọn tá a bá yàn sórí ipò àṣebáwa la lọ tò nínú òjò àti òrùn láti yàn wọn so àwa ló yẹ kó rí i wá pé kò sí wàhálà àjọsọ wa ó ti yẹ ó ti jẹ́ ká lulẹ̀ lórí ẹ̀ o a máa wẹ̀ tó o bá padà wá ṣùgbọ́n bá a ṣe máa ń rorí ní ìlú yìí ó máa ń ṣe mí ní kàyéfì wọ́n á tún wá fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ á tún máa gbà báwo ni a ṣe máa ṣe òṣèlú máa ń sábà tí máa because èmi náà ń bá wọn díje mo máa sọ pé ẹ wá bẹ́ẹ̀ bá ti ń rìn lọ tó lóṣèlú kan bá ní kó o lọ gbébùn béèrè àkọ́bí ẹ̀ kó gbé lákọ̀bí ẹ̀ lọ́wọ́ so nǹkan tákọ̀bí ẹ̀ ò lè ṣe má jẹ́ kó o ṣe tọ́yìn bá ń ṣe tó bá ń díje torí wípé gbogbo àwọn ìran ẹ̀ wọ́n sì ní àyíká àti àgbègbè yẹn kò ní kó lọ káwọn fámìlì ẹ̀ wá mo máa ń sọ̀rọ̀ èmi mo bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ ẹ̀ ń bá fẹ́ ṣe gómìnà kó gbéyàwó ẹ̀ wá ìyàwó ẹ̀ ní kó bọ́ síwájú kó bá jójó amúniṣe ní jójó ẹlẹ́lẹ́yà tá máa ń jó ìyá because ìgbà yẹn ló máa wọlé tán excellence ń sùn kó lè yé kò mọ̀ ń pa ìnáwó kò mọ ìgbìyànjú tá a ṣe tá a fi sọkọ ẹ di excellence so ẹ jẹ́ kó wọnú ẹ̀ wá bá wa kó wọnú ẹ̀ wá káàjọ jẹ́ kó rí wípé kò dùn pé kò easy. bẹ́ẹ̀ ni so tó ń bá wá ráwọn olùgbèlú tó ń bá lọ bá wọn pé ẹjọ́ o àwa ni ìyàwó yẹn á ní etí ìgbọ̀ mo máa ń wo ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àwọn gọ́vnà ó dẹ̀ máa ń kọ́ mi lómi inú because mo máa ń wọ̀ bí ẹni tó rí wọn ò pé kó àmì ẹ̀ ṣàforíjì fún mi because mi ò tí ì mọ̀ bí obìnrin ṣe máa wà bí ọdún 4 sẹ́yìn mo lọ sí general hospital Ìfàkọ̀ìjàyè torí pé Ìfàkọ̀ìjàyè ni mo ti ń díje ìkànnú àwọn ọmọ ẹgbẹ́ wa bímọ nígbà tá a máa débẹ̀ kò sí bẹ́ẹ̀dì ní general hospital bẹ́ẹ̀ ni Ìfàkọ̀ìjàyè ó wà lórí ìjókòó bí wọ́n tún fẹ́ renovate ayé ti kún ni ayé ti kún ni ṣé ibi tá a ti sí owó ńlú yìí la máa lọ sọ pé à ń lọ private kò iléeṣẹ́ aládàáni òní kò lè work wọ́n bá lọ síbẹ̀ ìjọ ẹ̀ mo wò pé ìjọba ìbílẹ̀ wà ń bí a ní kánsẹ́lọ̀ tó máa rìnrìn gbèrègbèrè tá lóun fẹ́ ṣe ìyẹn ò ṣe pé kò láwọn tó ń ṣe o àwọn tó ń ṣiṣẹ́ gidigidi níbẹ̀ yẹn wọ́n wà ìjọ yẹn ni mo bínú ni mo lọ fún wọn bẹ́ẹ̀dì 25 ni mo fún wọn ní a lot of things tí mo kó síbẹ̀. lápò ara yín. bẹ́ẹ̀ ni lápò ara mi inú mi máa ń dùn táwọn ìbá pé ọ̀nà Fatima orí bẹ́ẹ̀dì ní kinní kan orí drip stand yín orí kinní kan ìyẹn ju ipò ààrẹ ìlú gan lọ fún mi. àwọn èèyàn ṣàdúrà fún yín. ó máa ń jẹ́ kínú mi dádùn. You have touched lives. Oh yes, mo expect wípé ìyàwó gómìnà ó yẹ kó lè dìde pé àwọn obìnrin tó wà lágbègbè kí ni mo lè ṣe fún wọn. ìyàwó gómìnà nìkan àwọn alága ìjọba àbílẹ̀ sáwọn èkì ń márì. wọ́n tiẹ̀ máa ń márì ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn àkín rí ìyàwó wọn ọ̀gá wife ni wọ́n. bí àwọn travel. no ọ̀gá wife tiẹ̀ ni wọ́n ìyàwó ọ̀gá ambition tí wọ́n nìyẹn ìyàwó ọ̀gá ni wọ́n àmì kò kán àwọn ẹni àmọ̀rí ò bá kú káwọn ti wọ góòlù kán ti wọṣọ kán ti bọ́ síta kán ti fọlọ́pàá tí wọ́n lẹ́yìn kán ti rúgà sókè. ẹ̀yin ò láìkì gold. ṣe rí èmi kò sí obìnrin tí ò láìkì gold kò sí obìnrin tí ò láìkì ẹ̀ṣọ́ ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹ̀yin nìkan kàkà kí n fi owó ra ẹ̀ṣọ́ màá ti kọ́kọ́ make sure pé àgbègbè mi kò sí nǹkan tí mo lè ṣe láti fún jẹ́ kó tún dáa ju bó ṣe wà lọ. kò sí nǹkan tó kù mọ́. All right, let's move away from politics. Yes. Okay, and let's talk about what is actually trending, the ASU strike. A couple of days ago, okay, we saw that students have been blocking major highways and all. Fine, my question is through two-prong. Okay, the first is, what's your take on the recent strike by ASU, okay, and all the way students are going about it? And the other way is, let's look at the girl-child education. I heard, I saw something online that you are a major advocate for the girl-child education, and we also look at the number of out-of-school children in Nigeria. According to UNESCO, they said that about 20 million Nigerian children are out of school. Oh, 22. Thank you for the correction. Okay, now tell us your assessment of girl-child education in Nigeria, considering the number of out-of-school children. Well, maybe I'll start by taking the ASU strike. The ASU strike, for me, is a no-no. No. And yes, it's a no-no. I mean,
This is the first thing I expected the government to deal with. We keep forgetting the fact that educating any child gives them a sane mind, makes them very assertive, makes them see themselves as contemporaries to every other child or youth in the entire world. But when you put children out of school for these days, I don't blame parents who sell their properties to send their kids abroad. Because you find a 4-year course, they're doing it for 8 years. And that's why the kids get into all manner of menaces. You find university students now who do a whole lot of things. Like that girl that was killed in Ogbomoso. She was in school was on strike. She went to work, she met her death. So I do not like the fact that government is particularly quiet about the ASU strike. And we're acting helpless. In the midst of it, we had to give cars to neighboring nations. I'm wondering that there's a Yoruba adage, your country cannot be in disarray and then you're being a very good president to your neighboring community. Is there something that you're not telling us? Is there something that those people are doing for you on the ground that you're not able to speak out? Why are they a priority? Why aren't we your priority? Why aren't the students your priority? Benny, you can't blame the children for going and blocking major expressways. I expected them to have done a whole lot of things to revolt. And I keep telling them that I see a revolution. I see a revolution. Something is going to happen. The students are going to get to a point of, it doesn't matter if we're going to die. We keep forgetting what happened during the NSAS. We can't keep daring these students. Some of them have become so, their consciences are smeared. They've become daredevils. It's what the society has turned them into. We can't keep turning a blind eye. I sit back and some ministers will tell me how much they have expended on feeding children. And sometimes it looks like getting up from your sitting room and smacking her very deeply on the face that, as in, are you sick in the brain? These figures that you're saying, where? How? You can see the mentality of this, the oppressive nature in our leaders. Look at the COVID-19 era. All of the palliatives that they didn't buy with their money was stored up. No, the palliative on pada ha ni party o to go mali waste. At least I want you work back. You have told people do not go to work, stay at home, so we don't spread the virus, and they have given them food. You're not giving them. During the COVID-19, if you go back, whatever media, Google, I was on the streets. For me, it was about defiling, getting, the virus. I had to damn it because I couldn't sit to see my constituents suffer. I had cases of 2 men who committed suicide because they couldn't feed their families and they felt so inadequate and they took their lives. So I got on the truck and I was sharing food street by street. Madam Owo Araminisa. Over everywhere on the internet. Just go to COVID-19. You would see everything that I did. Olóṣèlú gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́ níṣẹ́ mi lọ́wọ́. Olóṣèlú tí ó bá níṣẹ́ mi lọ́wọ́ yóò jalè. Okay. You must have multiple streams of income. Bẹ́ẹ̀ni. Okay. Okay, so let's going back to the girl child. Yes. When you train a girl child, you have empowered an entire nation. Because a lot of things are embedded in the girl child. So that's why one day I do not take for granted is the International Day of the Girl Child. I celebrate it like my totality depends on it. I organize seminars, I speak to them, I empower them, and I have a particular project called the Blow Project, the Better Life Options. Yes, you're a girl child, you couldn't go to school for whatever reason, you became pregnant. I have given you a better life option. I will teach you a trade and I'll give you seedlings of the trade. Just ensure that your life is better than what it is. I say all the time that I can speak to anybody, not rudely. I am very, very assertive. I've told you that. I am fearless. And yes, that has earned me some things. I mean, it has earned me gunshots. I live with one hand today because... Gunshots? Oh, yes, I was shot. This hand
is not there. Because I totally stand and I tell them, no, what I am against, I would face you and say this is not what it should be. But hey, even the women who are in power, how many of them are speaking up for the girl child? Not a lot of them. 22 million is a whole lot. If you put 30 girls in this room who dropped out of school, you would see that this studio will suddenly become choked. Projects 22 million. So what that means is every household has about 2 girl child who are out of school. Are you saying that it's impossible for you to say, yes, I mean, I believe in gender equity. I don't believe in equality. Equality seems like some form of emancipation. Nobody has put you in chains or fetters or bound. So what are you emancipating for? What equality are you fighting for? Fight for equity. Equity is balanced. It's just. So if you want to do, if you find that well in a family, and don't forget that there are cultural and traditional inhibitions for the girl child. Like I'm from the north. In the northern part of this country, we do not particularly believe in the girl child being seen, being heard, or going to school, doing. That's what brought about the Boko Haram. They are saying no to formal education. They are saying no to having everything that is formal, and they believe, oh, they are being westernized. So in such a situation, what you do first is create an awareness to the parents. Tell the parents why he has to allow his girl child go to school. Show them situations of female doctors, different examples that you can show them in the world. So create an awareness where you can speak to the consciences of the parents. And as every Nigerian woman and man, take up a girl child in your locality. Give them a new lease of life. All right, let's talk about poverty. Yes. Yes. You know, when a parent is poor, it's very, very difficult for that parent to send his or the child to school. Now, let's talk about poverty. Just recently, Nigeria's inflation rate actually increased to 20.56%. Food all-time high since 2005. Food inflation is over 21%. And Nigeria was at one time regarded as a poverty capital of the world. You're vying for a post. In your opinion, devoid of political sentiments or anything, where do you think this government got it wrong with poverty and hunger in the land? See, the poverty and hunger in the land now is not a Nigerian thing. After COVID-19, after the menace, we had a lot of nations. A lot of nations are suffering this right now. You go to, somebody was speaking to me from the UK. They had lost a lot of their jobs. In the US, things are not usually how they used to be. All right? So it's like something that is worldwide. We're all suffering it. Every nation, of this world. But it is worse in Nigeria because even rich people have poor mentality. You find a rich man who has amassed the wealth of the poor people, still ensuring that they are squeezing them dry. They are not allowing the resources to be used for the things they should be used for. So you have rich men who are poor. They have a poverty mentality. They're just storing up wealth. They're storing up. They are not giving out. So when you keep storing up wealth, I know a lot of people are storing up dollars now. That's why the rate of inflation is really terrible. They're storing it up to use for elections. So in this situation, would you blame the government? No. So you blame the elites, basically. I blame the elites. So, but looking at the road to 2023, many people will say that don't collect money from politicians so that it won't sway you. Now that poverty has been weaponized, do you think it will be so difficult or easy for the people? Because when they bring this stipend, maybe 1,000, 2,000, to an hungry Nigerian, don't you think it will be so difficult for that person not to go in the way in... I think Yoruba people will say something that... No, that doesn't work politically. There have been 2 elections after, the COVID-19 menace. Edo State has done elections and Osun State, maybe 2 or 3 elections. Osun State, they were collecting money. They were determined. Edo State,
it wasn't about the government or political parties. It was about the electorate. The electorates were ready for a change. Gotcha. And they went all out. Oh, yes, they were collecting money. Somebody says, oh, vote buying, I will take it out. Stop fooling yourself. Vote buying is here. It will take a while for us to ease it off. Okay. But hey, it's fine. Take the money and still go ahead and vote your conscience. Even though it's criminal, though. It is criminal. I'm a realist, I've told you that. Okay. It is criminal. I'm not going to sit here and start telling you, it will not happen. Hey, it will happen. It is happening. It happened in Edo State. It happened in Osun State. It happened in Ekiti State. It would keep happening because we have been so. The hunger is real. You see, it's screaming on the road. Things are so terrible. We've never had it so bad in Nigeria. So please collect the money and vote your conscience. There was a particular clip that I saw. Some girls in Osun State, that mentality will come into it. And that's what's going to happen in 2023. ẹ jẹ́ kí n béèrè yìí ká tó lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa tá a bá padà dé lẹ́ẹ̀dá mi lóhùn béèrè yìí. Honourable Fatima Aduke Mohammed aya Ogun Kola àbí bẹ́ẹ̀ kọ́ ìbéèrè méjì mo fẹ́ bí yín papọ̀ ẹni northern ní àbí. Bẹ́ẹ̀ni sà. Hausa ní. Bẹ́ẹ̀ni sà. Good. Mo ní béèrè lórí ńbẹ. Ó dàbí ẹni pé kí lẹ́yìn rò tí àwọn akẹ́kọ̀ọ́ bá fẹ́ wọ ilé ẹ̀kọ́ gíga yunifásitì iye tí wọ́n máàkì tí wọ́n fi ń wọlé ní yunifásitì ní northern Nigeria ó yàtọ̀ sí èdè tí wọ́n ń lò ní south ń bí àdẹ̀sọ pé wọ́n Nàìjíríà ni tọ́lọ́ bá fi yín sí ààyè kan tó ga kí lẹ rò pé ó yẹ ká ṣe àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí obìnrin ká gbà pé ẹ̀gàn gbàpótí ẹ̀dùpò Ọlọ́run wá jẹ́ kẹ́ ẹ wọlé bóyá ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àbí ilé ìgbìmọ̀ aṣòfin ńlá àbí lókè lọ́hùn àbí ẹ wá jẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́ bá rí i pé wọ́n rape ìfipábánilò tàbí pé wọ́n mú less kí lẹ rò pé ó yẹ kí wọ́n ṣe fún ọkùnrin bẹ́ẹ̀ ẹ já lọ sí ẹ̀ka ìpolówó ọjà náà à ń bọ̀. The National Broadcasting Commission, NBC, quarterly invites all heads of broadcast stations, political correspondents, anchors of current affairs programs, INEC, chairmen and publicity secretaries of political parties, civil society organizations, religious bodies, and the press to a forum with the theme towards a fair and responsible broadcast coverage of the 2023 general elections and multi-stakeholder dialogue. The forum will hold in 4 locations as follows: Kano, Monday 19 September 2022 at the Bristol Hotel, Kano. Lagos, Wednesday 21st September 2022 at Echo Hotel, Victoria Island, Lagos. Enugu, Friday 23rd September 2022 at Bond Platinum Hotel, Enugu. Abuja, Monday 26th September 2022 at NAF Conference Center, Abuja. The forum will start at 10 a.m. each day. Come and partner with the Commission to ensure a professional coverage of the 2023 electoral process. NBC, your right to quality broadcasting. Announcer Management. Ẹ kú déédé àsìkò yìí o ẹ̀yin èèyàn wa èyí ni ìkéde asẹ́nìgbẹ́rẹ́ ìpàkọ́tẹ́ ò sanwó fún láti lè ṣe Fresh FM Nigeria. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ̀ pé àsìkò ti ń tó bọ̀ láti fìbò yan àwọn adarí àtàwọn aṣojú tí ó bá wa tukọ̀ orílẹ̀-èdè yìí. Ìdí sì rèé tó fi ṣe pàtàkì fún gbogbo ọmọ ilẹ̀ yìí tó nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá wa tọkàntọkàn láti fi ẹ̀rí ọkàn wọn dìbò yan igi tó tọ́ sínú ihò tó yẹ. Má ṣe jẹ́ kí wọ́n fi sátidé gba Sunday lọ́wọ́ rẹ nípa títa káàdì olùdìbò rẹ ìyẹn PVC. Má ṣe torí ẹlẹ́yàmẹ̀yà ẹ̀yà èdè tàbí ẹ̀sìn pọ̀n sẹ́yìn olóṣèlú kankan. Dìbò fún ìjọba rere. Dìbò fún ojútùú sí ètò ààbò tí ń dẹnu kọlẹ̀. Dìbò fún àgbéǹde ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tí ń ṣòjòjò. Dìbò fún ètò ẹ̀kọ́ tó jiná dénú, ètò ìlera tó yanrantí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni bá ti gba PVC kó tọ́jú ẹ̀ dáadáa báwọn ti ń tọ́jú nǹkan ní ẹ̀. Kẹ́ni tí ò tí ì gbà ó lọ rè é gba tiẹ̀. Kájìnà sí jàgídíjàgan lásìkò ìpolongo ìbò. Rántí pé ẹni hàn bá forí ẹ̀ fagbọn ò ní bá wọn jẹ́ ń bẹ̀. Bí Nàìjíríà ó bá sì tùbàtúṣẹ́, ojúṣe tèmi ti ẹni o. Iṣẹ́ yìí wá láti lè ṣe Fresh FM Nigeria. Gbogbo létí ẹ̀rí torí rìngìdè ládùúgbò yín
eléyìí tẹ̀ ń fi ọlá rẹ̀ tọrọ yẹn Prestige Paint làṣírí wọn. Àwọn ọ̀dà Prestige kì í ṣá kì í tí kò sì ní bomọ́ni láṣọ láyé. Ó fini lọ́kàn balẹ̀ pẹ̀sẹ̀ yàtọ̀ sí àwọn gbàrògùdù àgbélẹ̀rọ. Onírúurú láṣọ alágẹmọ adambada ní tàtẹ̀lẹ̀kẹ̀ oríṣiríṣi àwọ̀ àti ẹ̀yà ló wà ńlẹ̀ bàbí bíi emulsion, test coat, gloss, satin, flex, matte emulsion àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Prestige Paint Nigeria Limited wà ní kìlómítà 2 Ajégúnlẹ̀ Road, Athonta, Ogun State. Ẹ̀yin alágbàtà ẹ lè pè wá sórí 08025625333 lẹ́ẹ̀kan sí 08025625333. Prestige Paint ó dára púpọ̀ ẹ máa lò ó. Bàbá ní kókó wa ò lè sọ. Bàbá ní kókó wa ò lè sọ. Ó lè kẹ́ ẹni tó kàn wá ò láàfin ní. Ó lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọ lákejì tó kàn ní sẹ́. Bàbá ní kókó wa ò lè sọ. Bàbá ní kókó wa ò lè sọ. Ó lè kẹ́ ẹni tó kàn wá ò láàfin ní. Ó lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọ lákejì tó kàn ní sẹ́. Ó fẹ́ jọ bí eré ò kìí ṣeré. Ọmọ fẹ́ jọ bí eré ò kìí ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. Ìkìlọ̀ ńlá lè yìí láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọ lákejì tó kàn ní sẹ́. Ó fẹ́ jọ bí eré ò kìí ṣeré. Ọmọ fẹ́ jọ bí eré ò kìí ṣeré. Ìkìlọ̀ ńlá lè yóò láàfin ní. Ìkìlọ̀ ńlá lè yìí láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọ lákejì tó kàn ní sẹ́. Mo wí tèmi lè ní òṣè ti gbọ́. Mo wí tèmi lè òṣè ti gbọ́. Ó lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ó lè wà dìbò dọ̀la kò dẹjọ́. Ẹ máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọ lákejì tó kàn ní sẹ́. Mo wí tèmi lè ní òṣè ti gbọ́. Mo wí tèmi lè òṣè ti gbọ́. Ó lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ó lè wà dìbò dọ̀la o kò dẹjọ́. Ẹ máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọ lákejì tó kàn ní sẹ́. Ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n. Ó déwájú lẹ́ẹ̀kùn ó kígbe. Ẹgbà mi ò kọ́ládé má pa mí. Kọ́ládé bá pa mí ò wà lẹ́yìn. Ìgbà ń pa bàrà wọn pàgbà. Tọ́ba ní kókó wa ò lè sọ. Tọ́ba ní kókó wa ò lè sọ. Ó lè kẹ́ ẹni tó kàn wá ò láàfin ní. Ó lè kẹ́ ẹni tó kàn wá láàfin ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn ọmọ lákejì tó kàn ní sẹ́. Ẹtùlẹ̀ aládé fẹ́ pa ò lọ́jọ́ kan tó ń sáré kú lọ nàgbọ́nàgbọ́n. Ó déwájú lẹ́. Tá a bá ní kò kàn wá a ò lè sọ ó lè kẹ́ lòmíì kó padà wá kàn yàn láti ibìkan síbìkan níbìkan débìkan. The best option ni pé ká ṣe dáadáa.